Salam alaikum gbogbole salam alaikum gbogbole aku odun aku iyedun olorun aje ka sopo elaye ami amoran mi yi wa sodo shakiru okonomo amoran mi o wa sodo shakiru okonomo ati awon family e ati yawo e kudi alaja kudi latu ati awon family e to wa labe kuta se ba shakiru soro ke ba okonomo soro se pe joko ke ba soro ko gboro ni bi teyan ti ke ye soro fun ni bi teyan ti soro fun yan ko hun na si gbo ni bi teyan ti gboro raja sakiru samon sagudu adaso bi enu jogun won ton eni samon sagudu adaso bi enu jogun won ton eni o wa lati America o de ti Nigeria o bere si jade so ipe eni to ba ti tun topic baba wa mudiru oni wo dogunle wo ma lo ko won ni wo ma lo se gba ni se ti wi qurani ko wa ni e nte sin ko wa ni e nte sin ko wa won ni ke ko mo jade ibi wo na ke won ni ke ko mo jade ke fi mo se ke jo mi ene na mo la ara yin iwo ni wo ni gba se bi wo na ri tin sele ibi wo yin na wa la re ni to so ipe láíláí bàbá wa olùbó àwọn sábà bó ṣe ń tẹnumọ nígbà tí wọn wá kó gbogbo tó ṣẹlẹ̀ jáde yìí pé bàbá sọ èyí ń sìn kí lórí sọ kí lóde tó jáde pé o mọ̀ pé bó ṣe rí nù àkọ́kọ́ náà gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ tí wọ́n bá sọ pé o ṣe o ní jáde dìmọ́ǹkì ẹ̀ pé lóòótọ́ ni irọ́ ni mo ṣe o àbí irọ́ ni mi ṣe o ìyẹn ti lọ nìyẹn o ní jáde dìmọ́ǹkì ẹ̀ kò sáà fi ọmọ ọ̀ta rọ́ọ̀fù ẹ̀ lọ pé yẹs wo ò ní gbà nǹkan tí wọ́n bá ti sọ labẹ́ gbọ́dọ̀ gé nítorí pé wọ́n ti fi ẹ́ ṣe àwọn ẹgbẹ́ yìí ti fi ẹ́ ṣe àwọn ṣé tí wọ́n ń pè lólórí nìyẹn ilé ètò ìṣe yìí ò ń ṣọ̀nà à ń bùgá kọ́ ni ẹ̀sìn à ń bùgá à ń fowó bùgá kọ́ ni ẹ̀sìn wá láti amẹ́ríkà wá sílẹ̀ láti olùkọ́dé àwa sílẹ̀ láti rìkọ́dì bàbá wa mùdírù ìjẹ́gbà tó débẹ̀ sí bàbá wa mùdírù sọ ráyè ò ráyè dé ibi tí bàbá wa mùdírù dé gbà tó wáyé títí tó ráyè ló ṣẹ̀ wá lọ náwó kan sálì mọ̀pọ̀ wà ńbẹ̀ lọ náwó ńbẹ̀ kí nìyẹn ní ṣe ṣé ìyẹn ní ta ní ṣe nínú ẹ̀sìn gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe àtàwọn tó ń tẹ̀lé gbogbo nǹkan tẹ̀ ń ṣe èmi ò tí ì rí ìtẹ̀rí ṣe tó yanjú ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe múra bó ṣe múra kókókó nìyẹn ìwọ náà ìwọ èyí tó pọ̀ jù nínú nǹkan tí ń ṣẹlẹ̀ yìí mo ṣe ń tẹnumọ́ aláàjì ọ̀kan lọmọ ìwọ ló ń dá èyí tó pọ̀ jù lọ bẹ́ẹ̀ gbàwọn ni wọ́n fẹ́ tó tíra kan tí o bá jáde gbá yẹn kó yarí pé ẹni tó bá tú tíra yìí tí wọ́n bá fi lè tú tíra yìí ìwọ ọ̀nà gbogbo orí ayé ẹ̀ sí ni ìwọ dá wá lálẹ́ ni wọ́n máa tú tíra o mà rí nǹkan kan ṣe ìwọ náà ló tún dé nàìjíríà ń sìn ló tún sọ pé ó tún sọ nígbà kan wípé ẹni tó bá tún ti fi bàbá mùdírù tọ́fíìkì ìwọ ò ní gbà ìwọ ò ní ṣe wọ́n máa ti àmọ́ tọ́fíìkì náà máa tún ti mèlúrì ṣe wọ́n tún fi bàbá mùdírù ṣe tó rí nǹkan ṣe sí ó tún wá dé nàìjíríà ń sìn ó tún ní ìwọ ti dé nàìjíríà o ìwọ ni ìwọ lágbára o ẹni tí ó bá tó bẹ́ẹ̀ ń sìn kó tún tọ́fíìkì bàbá wa mùdírù èyàn máa lọ lé wọn wọ́n máa lọ kó wọn ni torí nígbà jáde tó sọ ń sìn tí ó ti rádúrà àwọn èèyàn tó jáde ohun tí àwa fi sọ yìí pé ìwọ gangan lòun fi bàbá wa mùdírù wá fíwàs pẹ̀lú fọlúwàs alájọ kan lọmọ ìwọ gangan lòun fi bàbá wa mùdírù wá fọlúwàs ó yẹ káwọn aláàjì alùfúlàní àti bàbá ń bà rí gà ó mọ̀ wípé ó yẹ kí wọ́n lè sòdodo wípé ìtò pọ̀ jù nínú wàhálà yìí ìwọ ló ń dalẹ̀ torí ọgán mọ wípé tó o bá ti dárúkọ àwọn tó ṣe gbọ̀n bẹ́ẹ̀ àwọn èèyàn ò ní gbọ́ fúrógàmù ẹ̀ ọgán mọ pé tó o bá ti dárúkọ ṣáídì nínú ètò ẹ àwọn èèyàn ò ní gbọ́ n tó yé wa nù tó àwọn èèyàn mọ̀ ni kí ló dé tí o fi ṣáídì lẹ̀ fún bí oṣù kan oṣù méjì káwá wò bóyá ṣáídì náà máa fi bàbá mùdírù sílẹ̀ ìwọ ló lágbára ìwọ ló mọ yan ìwọ ló lè fa wàhálà ìwọ ló lè dógun sílẹ̀ kí nìyẹn ní ṣe ìwọ ló lówó kí nìyẹn ní ṣe nínú gbogbo nǹkan tó wà lẹ́yìn tán ní kẹ kó mọ̀ jáde ò rí mọ̀ kó jáde ọkàn ń bùgá lọ sí yídì.
gbe moto omo nu e moto omo wa ladugbo moto amo ni to ni moto moto to ya to gbe lo si yidi moto sana lara kan na omo wa sana lo ni moto yen o gbe lo si yidi ise nfonbu n paru e on ka mi jade ni awon ami ni o je ka won yin o sumo e kon ma binu e kin la be gba mi yen kon yin buga on fowo buga lo ya moto o fin buga so ba splash moto yen mo lo won ko ki lo fe ma so ara shakiru kan lo mo ko so na nu gbogbo eleyi te nse gbogbo nta nse lati jo yi na emi ori nkan te ri se nbe ti de se mura koko soro won tun kura ni si yoruba e bo se tu won ni gba iwo ina lo lo da wa la le gba yen oni won ni gba o gbogbo ile aye ni won na si wo ni gba ni afi te yin ba se gba o ya kan ma dawo lori platform lo pe gbogbo awon te jo kura yin jo gba yen ngbe koro de americas lodo baba mudiru ngba ti baba mudiru su so pe oya o owo yen ma gbe se ba tin gba e ma lo ko fe ni bayi a ma gbo kan mo e ma dan kokan so mo lori Quran Yoruba a ma ri mo gbogbo yin ma e ma ngba te ti ri pe ko si nkan ti o yo nbe gbogbo nche le ma gbo lori platform ngba e ma dake e ma a ma gbo kan lori e mo ki le se e mi o ti ri nkan te se te ri se to yanju eyin nsi moto eyin kan nsi moto dendendende lasan awon te n ba ja won nsi mosalasi e mo yi mosalasi kan ti si ni saki ni badan ni osun state iwọ ina nigbati ọrọ sele laarin won fe gbọmọ fun mansura won fe se iwọ ina lo pe sori program o pe sori program suamọ raji lo ni won ni yan labuja iwọ ni gba eyin gbọlọ gbọmọ yen ni eyin gbọlọ se ni a ma ri ateni to ni labuja ateni to ni ni meduguri a ma ri e ma romo gba o si wo iwo o kon tele ro aso fun alawon to n tele non identity ni won bi roba lologun odun ododo ma ba lojo kan ni alaye shakiru en iro le ntele awon oniro le ntele eyin gan de mo dodo e kan para e ton ra yin ton ba ton e ton ba ton e ma ton re ki lo le ti wa nu o lo abekuta ki wo na ti ere ma lo nawo si abekuta ni ilu abini bi e ki wo na wa se nkan ma dan kole nbe elo lo ni to n buga gbogbo owo ti o fi n buga yi kò tó ra lé sí kò tó fìlì lẹ̀ ní àjà tó múra kókókókó tó ń darí láà gbogbo léyè owó tó ní tó ń mú kalẹ̀ kò ra lẹ̀ ní Atlantic Ocean níbẹ̀ gbogbo program yìí làwọn ń wo ẹni tí ń sòdodo àwọn ọ̀jọ̀gbọ́n ń wò bó sọ nínú bẹ̀rẹ̀ mi bó dẹ̀ ti ń ṣe advice yìí fún ẹ ó ti ń lọ bíi mẹ́rin sí márùn-ún báyìí tí mo ti sọ fún ẹ pé wo ẹyin wo ló táwọn ọmọ ẹ gbogbo yìí tó ń ṣe yìí kọ́ lọ́nà gbogbo eléyìí tó ń ṣe ṣàkíró ọ̀kan lọ́mọ gbogbo eléyìí tó ń ṣe kò sọ́nà ńbẹ irọ́ máa rọ èèyàn káàkiri ni ó kàn rún rẹ mọ́bi tí ó yẹ kó rún rẹ mọ́ aṣọ fún ani minority ni ẹ ò kì ń ṣe ìlọrin ò kì ń ṣe ọmọ Èkó mo tún tún sọ fún ẹ ọmọ Èkó ni MC Musiliu tí ó ń bọ ọmọ Èkó ni MC Musiliu ọmọ Èkó ni Kunle Poli ọmọ Èkó ni Saidi Situ gbogbo àwọn ọba tó lọ bá ní ọjọ́ ọba ẹ̀kínní kankan ọmọ Èkó ni wọ́n tó bá ti ríra wọn wọ́n máa kò sí ìjà tó lè wà láàrin ara wọn tó bá ti lè kóra wọn dénú ìgà Èkó yẹn tó ti lè débẹ̀ ìjà ti tán wọ́n máa gbáwọ̀ sẹ́yìn ni ìwọ ń ṣara wọn àtọ̀húnrìn wa ni ẹ minority ni ẹ wọn nǹkan tó ń ṣe adájọ́ ṣe akérò ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe àwọn owó bùgà kọ́ ni ìyẹn kọ́lẹ̀ sí wọn ní kẹ kó mọ̀ jáde ìmọ̀ ni wọn ní kẹ kó jáde wọn ní kẹ wá fowó bùgà àwọn àwọn àńbẹ̀ ìyẹn kọ́ ni yéṣù ọ̀dà nísìn oní àwọn máa wọlé wọn máa káwọn yẹn àwọn èèyàn náà ti wá lókè àwọn rẹ́dì kò máa káwọn èèyàn mélòó ló fẹ́ kó mo sọ fún ẹ mo ní àwọn bàbá tó bá ń báwọn èèyàn ṣe ní Èkó sórí Ìbàdàn ọ̀sun tó fẹ́ wọ̀ láti máa bú àwọn bàbá yẹn òun ló jẹ́ máa pa á lówe fún ẹ pé egun tó bá pidán mọ níwọ̀n ní pidán pẹ́ mo sì tún sọ fún ẹ pé gbogbo ibi tó bá ti wa mọ́ tó ti wa mọ́tò dé ọlọ́run níjẹ́ kó rìn débẹ̀ kó fẹsẹ̀ rìn débẹ̀ ibi tó ti ní ìdí ọlọ́run níjẹ́ kó tẹ́ débẹ̀ torí gbogbo àwọn bàbá tó lówó fẹ́ máa bú torí ẹ wọ́n máa gbé àtàtà kìlẹ̀ wọn lọ́wọ́ yẹn
oshu ofun mi etelu ma babo nbe alaji sakio e lo pira yin sakisi oro mi ye alaja kudi mo si awa si tun tenu mo eyin e ma lo mura sile fun abukun eyin e ma lo mura sile e so fun iya yin ki iya yin na ko ma lo mura aliya alaja kudi kawon na ma lo mura ati baba alaja kudi kawon na ma lo mura sile fun ataka kawon na kon lo gbon card hospital won sile o tori bi alaje sakuru na se ma so fa awon yen ni e jambo alaja kudi e so fun mommy kawon na kon ma lo gbon card hospital won sile daddy yin to ba wa laye kawon ma lo gbon card hospital won sile te ba le ba oko yin so te ba le ba sakuru soro ko jawo ko ni di radarada yi. So nkan ti awa n ba yin so niyan e ba la ja sakiru e ba la ji sakiru soro koko ni di radarada yi koko ni bi an buga gbogbo buga na nisin gbogbo a n se a n hala awa la lowo awa la se kini kan awa la se gba pada ya moto na ni pada gba moto omo na lara moto awon omo wa kan sana na ni n gbe kakiri tin hala yidi to lo gan won da mu nbe security gan fe yeye ni yidi yen ohun gan korun re mo pe atun ba lo pada wa moto yen awon eyan mo to n sele lorun re mo waju ohun gan lo lo n ki awon eyan ori ti eru ki lo fe gba ninu yen alaje sa ka alaje sa ki o de ronu ko weyin o de ja de n so fun o ro ta won mo o ro ti awon family e iwo ti wo pe iwo ti wa la America won mo wo to ba le sele to ba le dogun ko dogun sáwọn tá jọ wà àwọn èèyàn mọ wọn àwọn tí ẹyin jọ wà tán wà lámẹrẹ tán wà ní nàìjíríà yìí àwọn èèyàn mọ wọn tí wọn bá tiẹ lọ àwọn tẹjọ ń dáwà tẹjọ ní fẹẹ fa wàhálà yìí àwọn tí wọn wà ní nàìjíríà yìí nkọ ńbo làwọn fẹ sáwọ àti pé ńbo nìwọ náà fẹ lọ ńbo ni wọn mọ ìwọ tó yẹ pé a ti sọ fún mo sọ fún ẹ nínú advice mi tí mo ṣe lọ mo ní àkàrà ní o kì í ṣe mọ́ínmọ́ín tó daṣọ bora ìwọ ló wà ní hòhò ìwọ ló kó gbogbo àwọn èèyàn sórí Facebook yìí wọ́n tọ́ ẹ pé tó bá ṣù ó gbé síbẹ̀ bó wẹ̀ ní bedroom ó gbé síbẹ̀ bó wà nínú yàrá tó ń ṣe gan ó gbé sórí Facebook ìwọ́n làkàrà àkàrà ní ìhòhò ló wà ó ń ṣe mọ́ínmọ́ín aláṣọ kí ló fẹ́ gbà nínú à ń bá wàhálà ó ń ṣe program náà ọkàn sọ ọ̀rọ̀ lọ ó ti fẹnu yẹran wo lọ àìmọye ọ̀rọ̀ ló ti kọ̀míìtì àìmọye ọ̀rọ̀ ló ti sọ dà sílẹ̀ lórí nẹ́ẹ̀tì tó rú ọjọ́ iwájú program wo lo fẹ́ ṣe tó ní dárúkọ pọ̀ mọ̀ ta ní ẹ́ ìwọ́ ti gbé mọ́ rí o ìwọ́ ti tẹ̀ sí yẹn lójú rí o wàá tún wá sáré yí padà pé ẹ̀ wọ́n pààyàn rí o dẹ̀ ti tẹ̀ sí yẹn lójú rí so fi pé àwọn èèyàn gọ̀ ni àwọn ọmọ páwọn nílàkàyè ló ń wo ètò yìí ni alájẹ́sàkíù ẹ ronú ẹ mọ nǹkan tẹ́ ń ṣe samosa gúdú adáṣọdé ẹni jogún wọ́n ń tan ẹni àwa sì tún sọ fún táwọn bàbá wa sheik adamu táwọn ìmọ̀ tí wọ́n ní àti owó tí wọ́n ní táwọn bá mi dá ilé kéwúlẹ̀ ń gbà yẹn àwọn bàbá wa kàmọ́ọ̀dínní aládàbí táwọn bá dá ilé kéwú sílẹ̀ kí ni ìbá wà lénìí bọ́lọ̀ ń ṣe bẹ́ẹ̀ bá mọ̀ pọ́lọ́ ń gbẹ̀yìn náà lọ́wọ́ sókè kí ló dé tẹ́yìn náà ò dá ilé kéwú yẹn lẹ̀ tó bá jẹ́ pé kárí ní kútọ́nu kí wọ́n sá mọ̀ pé wà láyége kí wọ́n mọ̀ pé wà ní Maiduguri kí wọ́n mọ̀ pé ìlẹ̀ wà ní Mọ́ríkàsì òun lẹ́yìn ṣe káàkiri òun nìyẹn ṣebí o lọ sí ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ Farouk oníkejìpá ṣé wọ́n jẹ́ kó wọlé ṣé wọ́n recognize ẹ̀ mẹ́ nígbà tí wọ́n ti mọ̀ pé irú èèyàn tó jẹ́ wọ́n jẹ́ kó wọlé síbẹ̀ náà kí wàá ní bùkátà ń ṣe tó ronú ṣé wọ́n pábùkù ti ń dé àwa ti sọ fún ẹ pé tó o bá ti eégún tó bá pinná mọ níwọ̀n ló ń pinná pẹ́ àti sọ fún ẹ àsọ fún ẹ alégún tó bá pinná mọ níwọ̀n òun ló ń pinná pẹ́ sórí pá àbùkù ti ń bọ̀ rí ọ̀rọ̀ àwọn ọmọ tó jáde tán ti ń yẹ̀yẹ́ sórí oní ẹ oníyàwó mẹ́ta orí bó ṣe yẹ̀yẹ́ ọ̀rọ̀ àwọn ọmọ oní tí wọ́n jáde wọn sì jáde tán àsọ fún ẹ pé tó o bá rọra ṣe ìwọ nìkan ìwọ ti rò bí wáyà ìwọ nìkan ìwọ mọ̀rọ̀ sọ ìwọ ló lè kó ìwọ ló lè fúnyàn ní àtàtàkì oníwọ̀ láṣìírí àṣírí ẹ̀ tó pọ̀ ńlẹ̀ àsọfún ẹ àti sọfún ẹ láṣìírí ẹ̀ pọ̀ kó ṣe mẹ̀dọ̀ ìwọ náà tiẹ̀ kó mọ̀ jáde àwọn sọ pé ibo ló kéwú
baye so fasa yi di buru to ta so po se kini o se bayi o se du lori owo e o du lori nkan to nso lati gba to ti bere ori nkan to wa na lo se wa ko yapa ko se nkankan ta se so pa se ju e po o ma n soro sawon baba yin sugbon du lori owo e o se tun lododo iwo alaye saki o so dododo kan na ro e iro ti po ju gbogbo bi ton ba ni ko debunk o ni gbogbo bi ton ba ni o se nkan ba ni se ko jade wa ko debunk o ni debunk iyen ti lo iyen ti lo ni eh kilo gba ninu kilo fe gba ninu wala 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 iwo ni wo le jagun iwo ni wo le se gba iwo lo le sawo eyin o ja won ko ri e le je lo ah ara ni sakuru ita wa ni ka ba eso ni e lo ronu ko lo joko afa saidi ma ba se lo ise ti yo ah fasa idi ise ise saidi se tu ti yo ise saidi se tu ti yo gbogbo awon olododo jade awo gbogbo kutuba idi to lo yi amo pe ise saidi se tu ti yo aba ta wo kon fun yin ni pe fasa idi e se suru lori anbu awon baba yin e se suru e dakun ise yin ti yo gbogbo eleyi ti won se ton paro saidi se tu ton se bayi won pada gba won pada gbo ntun ten wi won pada like yin na ni won kon sagidi ni atiri lara won to ti won tin ri o taun na tin ri o dodo gbogbo yin la won wo gbogbo yin la won ojogbo won wo okunrin ti won pe ni awo program okunrin ti won pe ni yaya tapa yin program bi meji ohun na ti rododo oro nbe na won bo ti e je pe on so pe gba on so pe ohun advice oniyawo meta e ma se topic lori baba mudiru mo nkan kan ngbadakun awo kan to nse be awon na ti rododo o se program kan tawo to so ohun na o dogbon so wi pe olohun ni ki a gbojule a ma gbojulogun se ododo won ti riran rododo abi won ti riran rododo gbogbo na riran rododo won kan tele pe iru awon onigba àwọn fẹ́ àwọn ní táwọn àwọn òní gbà torí àwọn bàbá yìí ẹ kọ́kọ́ yanjú òdodo náà pẹ́ẹ́tì ẹ̀tẹ̀ láwọn bàbá ẹ kọ́kọ́ yanjú ibi tí ìrọ́ bá wà ẹ yanjú ẹ̀ náà tí wọ́n ń sọ nìyẹn wọn ò ní kẹ wá fagídí gba súnà àwọn òdo àwọn táwa ń sọ àwọn òdo lórí pé súnà àbí sófi ṣùgbọ́n òdodo ẹ sọ ohun tó wà nínú kùránì bọ́n ṣe sọ iṣẹ́ saheed sùtù ti yọ iṣẹ́ ẹ̀ ti yọ òdodo ti fìdí múlẹ̀ àwọn èèyàn ti ríran ródodo kò sí ń ta fẹ́ pẹ́rọ́ṣe ẹ jẹ́ ká sòdodo bí kúránì bá ṣe sọ bẹ́ẹ̀ ni ẹja sọ ntọ́lọ́run wí ntánà bí wí òun ni ẹ jẹ́ ká sọ gbogbo ẹni tó bá ń parọ́ ẹ kú nídìí rọ alhaji shakiru ẹ kú nídìí rọ ẹ sòdodo wọn ò ní kẹ wá fagídí gba súnmọ ẹ sòdodo ẹ ro tàwọn ọmọ yín ẹrú ọjọ́ ọ̀la ẹni bí ìgbà tó yẹ pé ẹyin gangan lẹ tó ń bá ti bàbá amòdérù jẹ ni alhaji shakiru ẹyin kúrara yín lẹ ń bá ti bàbá amòdérù jẹ èyí tẹ̀mí ó kàn sọ ni pé bàbá amòdérù ẹ má jẹ káwọn kan ó ti yín lùgbò táwọn kan bá ń sọ pé bẹ́ẹ̀ yé ń sọ ọ́ yẹn òun lọ́nà ẹ ronú pé àwọn bàbá yín ò sí bẹ́ẹ̀ o kò bàjẹ́ lórí àwọn bàbá yín o kò bàjẹ́ lórí àwọn bàbá ìṣíwájú ẹ má jẹ káwọn kan ó dé lọ́sàn gangan òní àwọn ọmọ kékeré kan kan ti yín wọdo bàbá amòdérù afọlọ́hún bẹ̀yìn ẹ ṣẹ́nu kùn ẹ má jẹ́ kó ya pẹrẹgẹdẹ bí aṣọ bàbá amòdérù ẹ dákun afọlọ́hún bẹ̀yìn a fi ọlọ́run aláàánú bẹ̀yìn ẹ ṣẹ́nu kùn ẹ má ro torí pé bóyá wọ́n ti tú tíra bàbá yín kan lẹ́yìn náà ó ṣe má wá tú nǹkan tí ò yẹ kẹ tú jáde lọ yóò ṣe ẹ ń ṣe báyìí ẹ má jẹ́ ó ya lórí yẹn má jẹ́ nǹkan ó bàjẹ́ lórí yín ẹ ronú bàbá amòdérù ẹ ronú pé ìlọrin ni gbogbo yín jẹ́ wà ń di kùdùkùdù nǹkan yìí ẹ má jẹ́ káwọn ṣáàkiri ọ̀kan lọ́mọ yẹn má jẹ́ wọn ó tì yín wọgbó kò sẹ́ni tí ò ródodo kò sí ẹni tí ò rí òdodo ẹ má jẹ́ káwọn ṣáàkiri ó tì yín wọjú bàbá wa ẹ dákun bàbá amòdérù bàbá wa bíbù láì àlèlọ́rí afọlọ́hún bẹ̀yìn a fi ọlọ́run aláàánú bẹ̀yìn ẹ má jẹ́ àwọn ṣáàkiri yìí ó tì yín wọgbó ẹ má jẹ́ káwọn kan ó tì yín wọgbó ẹ wẹ̀yìn wò kò bàjẹ́ lórí àwọn bàbá yín o ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ lórí yín o ẹ má jẹ́ kó dàrú ẹ má jẹ́ káwọn kan ó tì yín wọgbó èyí táwa ní kí àwọ̀ wa sọ fẹ́yìn nìyẹn.
Ọlọ́run bá lárun kò ní jẹ́ ká rogun ní Nàìjíríà ó dìbà.